Beautiful. Baba, ilu awon pakaliki o jina o ataro ta tin ko mi ti ri pe ilu awon pakaliki ma na se po eh awon ta n lo gbe ma gba fodo mo ariwo wala le la gbo ta bi sare de bi bayi amo bi ta gba wole amo bi ta fe gba jade ejo kini ti mo bu gbe le ni eh ise nkan ta ni ke wa sin bi bayi ejo practical ni ke wa se gbogbo yin wa sun ka bi bayi this one is out of it kini ti mo gbogbo ele emu eje solution ni to wa ni on ground ni gogo ni ke je ka set but I pay yam ko mo wo le o ba ti pe jawo.